ṣiṣẹ́ lọ́jọ́ náà lọ́hùn ẹ̀yin pírẹ́sì kan pẹ̀lú ẹ̀kọ́ 99 ló fi wá ṣe bọ́m̀bì bá ẹ wò ó ata mi àtẹ́pọ̀ mi ló máa bí kò sátá ń bẹ̀ yé máa parọ́ o epo ẹyin pẹ̀lẹ́ kan ló gbé wa ó ti di bẹ́ẹ̀ nígbà tó fọṣẹ rẹ̀ kí ló wá ṣe lẹ́yìn ìgbà yẹn lẹ́yìn ìgbà tẹ́mi fọṣẹ rẹ̀ èmi kàn ń sùn mo kàn ń jí ni ó kàn fọṣẹ rẹ̀ ó wá wáṣẹ́ kankan ṣe màmá iṣẹ́ bíi ti báwo